ọpẹ́ ló kó sí mi lẹ́nu. ojúmọ́ ìní tún mọ́ bá mi. ọpẹ́ ní fọlọ́run. jẹ́ káyọ̀ jẹ́ tèmi jẹ́ káyọ̀ jẹ́ tèmi. mo bẹ̀rẹ̀ ọlọ́run. kí n má ṣe kábàámọ̀. kí n mọ wáyé fún mi lóore tuntun. kì í ṣe mọ́jọ́ tuntun. ọpẹ́ pọ̀ púpọ̀ fálànù tó ṣàánú rẹ̀ happy birthday to you celebrant káyẹyẹ. ọpẹ́ pọ̀ púpọ̀ fálànù tó ṣàánú rẹ̀ happy birthday to you celebrant káyẹyẹ. ọpẹ́ pọ̀ púpọ̀ ooo ọpẹ́ pọ̀ púpọ̀ ọpẹ́ pọ̀ púpọ̀ àánú ṣá lórí gbà lọ́wọ́ àṣẹ̀dá àánú ṣá lórí gbà ọpẹ́ ló yẹ happy birthday ọpẹ́ láyé happy birthday to you celebrant káyẹyẹ. ọpẹ́ pọ̀ púpọ̀ fálànù tó ṣàánú rẹ̀ happy birthday to you celebrant káyẹyẹ. ọpẹ́ pọ̀ púpọ̀ celebrant abá ẹ dúpẹ́ onítúnṣe ojú rẹ̀ sọ̀rọ̀ sókè kò kọrin ọpẹ́ onítúnṣe ojú rẹ̀ gbé bọ́dì kò jíjó ọpẹ́ òróhùn fáyọ̀ tó tún kọ já ọpẹ́ gbogbo ẹ̀rọ kà fáṣẹ̀dá onígbà fọpẹ́ bó ṣe rán tuntun kó máa ríre tuntun kó máa ríre tuntun happy birthday to you celebrant káyẹyẹ happy birthday to you celebrant kó dára pẹ́. ọpẹ́ pọ̀ púpọ̀ fálànù tó ṣàánú rẹ̀ happy birthday to you celebrant káyẹyẹ. alákọ̀jì kéré tuntun yá Mr. Equity olórin ọgbọ́n tó darí ya ẹ̀rọ alápọ̀lé ẹ̀rọ alásọ̀yè mo tún mọ̀ pé wá ṣàlànù ló ṣàánú tí mo fi wá aláàánú tí ń ṣàánú tí mo fi wá báyé bá rí mi wọn á mọ̀ pé màá tún mọ́ tún wá ọba tí ń ṣe bẹ̀mí tó fi dùn táyé fi ń kí mi ọba tí ń ṣe bẹ̀mí ọba tí ń ṣe bẹ̀mí tó fi dùn táyé fi ń kí mi màá jẹ́ kó di kíkan màá jẹ́ kó di kíkan ọba alárànbarà yóò tún máa dára. ọpẹ́ pọ̀ púpọ̀ fálànù tó ṣàánú rẹ̀ happy birthday to you celebrant káyẹyẹ. aláyé ní lọ́lọ́ládé adára fi èpin 17 of January níbi ẹ̀sáyé ọlọ́ládé ní mọ́tàláyé ìdẹ̀ra olúwa aláwọ̀kẹ́ ọmọ akíndélé Abísọ́lá oníyẹ oníyẹ ọlọ́jọ́ ìbí ìfànà olúwa kò fi ẹ́ sílẹ̀ láti gba èwe tó fi dàgbà Abísọ́lá ọ̀pọ̀ ẹgbẹ́ ló wù wọ́n kẹ́díjọ́ wá tí wọ́n ò sí mọ́ a ò fi ọ̀wọ́n ìdẹ̀ra olúwa ṣe lọ́mọ́gbọ́n wá ọjọ́ orí ẹ ti ń lékún ọjọ́ orí ẹ ti ń lékún nọ́mbà lásán kọ́ o akóre wá akáyọ̀ wá àbọ̀láwá tó ti fọkàn balẹ̀ ló máa kó wá o Abísọ́lá àrídùnnú ni ẹ alámọ̀kẹ́ kó má darí kó ṣe ìdẹ̀ra olúwa kó má ṣe tí kó má ṣàṣe tí láyé tí ó wá o ọmọ akọ́láwọlé Abísọ́lá. ọpẹ́ pọ̀ púpọ̀ fálànù tó ṣàánú rẹ̀ happy birthday to you celebrant káyẹyẹ. Abísọ́lá ó di ìlú rẹ̀ ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ẹ̀yin lọ́mọ adọ́gbọ́yọ̀kẹ́ àríkẹ́ ọ̀gbọ́n kan ike mi ò jọ tó ya ẹ má ṣe gbé mi fọ́yà ẹ̀yin mi ò jọ tó ṣá ẹ má ṣe gbé mi fọ́ríṣà làwẹ̀ láyé ìlú Ìbà Ògúnmọ́lá tó sọ̀gbẹ́dìgòrò ó sàkìtàn dọ́jà ó ní kára lè róúnjẹ ní kẹrùn ọ̀nà ó lè róńgbò ṣan Ìbàdàn májọmọjà bí tọjọ́ sí tẹ̀fí kárawájú lógún ní mátàláyé alámọ̀kẹ́ ìdẹ̀ra olúwa kó má ṣe rí nira láyé tí ó wá kó má ṣe rí nira Abísọ́lá. káyé ẹ má mọ̀ kóró mo ní àmàdùn káyé má mọ̀ kóró mo ní àmàdùn ìrètí ayọ̀ ti dé bó ṣe ń lé lọ́dún. káyé má mọ̀ kóró mo ní àmàdùn ìrètí ayọ̀ ti dé bó ṣe ń lé lọ́dún. ẹni fẹ́ dénú dọkàn ló rán mi sí ẹ ọ̀rẹ́ tímọ́tímọ́ Abísọ́lá
Ibrahim animaṣẹ́un àwọ̀ àfọ́mọ́ ológun àìtúwé sàlùtù mi ò jẹ́rìí ẹ̀fín ọmọ animaṣẹ́un kó má ṣe bógun lọ kó ṣiṣẹ́ lọ́la kó fi gbọ́n rere ṣe kó ní tèmi ní látọjọ́ tó ti pẹ́. Ibrahim ló ń kí ẹ Àbísọ́lá ó ní oṣù ọ̀pọ̀ ọdún nínú ọ̀la ńlá pẹ̀lú àlàáfíà alákànjì Mr. HBT I also celebrate you ọmọlúàbí ìdẹ̀ra olúwa onítẹ̀ríba ni kó wúlò fúnra ẹ̀ àtàwọn ẹbí ẹ pẹ̀lú olólùfẹ́ tó fẹ́ dénú gbogbo apáta o lásùrè fún ẹ pé kó ṣọ̀pọ̀dún nínú ọlá ńlá káyé ẹ má má kóró mo ní àmàdùn ìrètí ayọ̀ ti dé bó ṣe ń lé lọ́dún ìrètí ayọ̀ ti dé bó ṣe ń lé lọ́dún ìrètí ayọ̀ ti dé.